àbẹ́jì òbí jíjí làjí o bá wa. jíjí làjí o làwọn bá wa o jíjí làjí o làwọn bá wa àdìbò wá wá àbẹ́jì òbí jíjí làjí o làwọn bá wa. Fún ìjókòó yìí mo fi ń dá yín lójú pé lọ́lá Àgànjú, lọ́lá Àtìbà, lọ́lá Aláàfin Kànà Olúàṣọ, lọ́lá Àjàká, lọ́lá Ṣàngó, lọ́lá Májẹ̀gbé, lọ́lá àwọn bí ojú èmi Aláàfin of Ọ̀yọ́. Ní wákàtí ọ̀wọ̀ yìí mo fi gba ọ̀pá àṣẹ tí wọ́n fún mi lénìí gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́. Mo dẹ̀ fi ń dá yín lójú pé pẹ̀lú àtìlẹ́yìn náà wọ́n ní àgbájọwá Alaafin sọ̀yà ọwọ́ kan ò gbẹ́rù dórí láì ṣe pé bẹ́ẹ̀ pé mo rí àtìlẹ́yìn náà mo mọ̀ pé kò sí nǹkan tí mo lè dáṣe mo dẹ̀ mọ̀ pé mo ti wá báyìí sí ìlú Ọ̀yọ́ sí ilẹ̀ Yorùbá mo mọ̀ pé láṣẹ Èdùmàrè gbogbo ẹ̀ náà yóò mojú wa ṣe wọ́n ní gbẹ̀gbẹ̀ lọ́wọ́ yọjú rí náà láṣẹ Èdùmàrè ìlú Ọ̀yọ́ ìbàjẹ́ ìlú Ọ̀yọ́ mọ̀ lọ síwájú ṣe kan ni mo dúpẹ́ lọ́wọ́ orí wọ́n ní orí làbá bọ́ àbá foríṣà sílẹ̀ wọ́n ní orí ẹni àjíkí orí ẹni àjígẹ̀ wọ́n ní torí bá gbé ní àdàbí idán bí ìṣẹ̀dá bá gbé ní àdàbí ògùn orí ní ìgbọba ti fi dárí owó Akíọ̀sà ti fi tẹ̀pá ilẹ̀ orí ní ìgbẹ́ nínú ìbọ̀rọ̀ ní tv ti fi wọṣọ títọ̀ yanran dúpẹ́ lọ mo dúpẹ́ pé fún gbogbo àtìlẹ́yìn Alájà Mùsúrà mo dúpẹ́ lọ ẹ ṣé gan ni Ọlọ́run àtúbọ̀ máa tẹ̀yìn síwájú ẹ lọ́wọ́ pé àjọṣe wa ò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè ẹ ṣé gan ni.